ọmọ Yorùbá ẹ kú ọdún, ọmọ Yorùbá ẹ kú ọyọ̀, ìran bàbá wa mà ló ní ilẹ̀ yìí yo, ká ṣá máa yọ̀ ká ṣá máa jó. Láwù ẹrẹ̀bẹ̀ ẹrẹ̀bẹ̀ láwù, àkànbí ọmọ olódò dẹ. Láwù ẹrẹ̀bẹ̀ ẹrẹ̀bẹ̀ láwù, owó olè lòun lò ó máa yáwó ṣiṣẹ́ o. Láwù ẹrẹ̀bẹ̀ ẹrẹ̀bẹ̀ láwù. Tinubu ilé ló bá sọ kì í ṣàlejò rárá. Àkànbí ọmọ olódò dẹ ilé ló bá sọ kì í ṣàlejò rárá. Aṣọ tí yóò wọ̀ olówó fara mólówó, fìlà tí yóò dé olówó jogún dẹ́ra, bàtà tí yóò wọ̀ ṣùkúṣùkú bámbám, ẹni tó bá wú kó bẹ́. Ilé ló bá sọ kì í ṣàlejò rárá. Ilé ooo ààrẹ wa ti tú o, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, Àkànbí o ọmọ olódò dẹ. Ńbẹ́yìn ni ẹ̀yin lọ́mọ olókè méjì ìtakọ̀tabo nílùú Àgbà, ìkan yìí lulẹ̀ ó kú kan. Ẹ̀yin lọ́mọ ojú owó, ọmọ ojú owó Àjíbọ̀dé, dúdú ni ọ́ o, aṣọ òde dẹ̀rọ̀. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, Àkànbí ọmọ olódò dẹ. Ṣé báyìí lọ́mọ olóbì ìṣó, ẹ̀yin lọ́mọ àárín lọ́sìn, ẹ̀yin lọ́mọ agúnyán poro asùlẹ̀lẹ̀ mú gbá yìí nílẹ̀ Òjèṣà. Ṣé báyìí ni Àkànbí o, àní ìgbà ọkọ́. Àkànbí ọmọ olódò dẹ ìgbà ọkọ́, ẹ̀tàlélẹ́gbèje àdá wọn bó kèé ṣọ̀tẹ̀, òkè òjẹ́ òkè òmu, òkè ìlọ́wọ́ padà rẹ́yìn gbogbo ajogún gbogbo. Àkànbí ọmọ olódò dẹ o, gbogbo ọ̀tá lé gbogbo ọ̀tá òde, amọ̀niṣe ni àfàìmọ̀niṣe ni, àwọn aṣẹ́ni tó tún bá ní dárò ara ẹni. Ó dá mi lójú wàá rẹ́yìn gbogbo wọn. Gbogbo ẹni tó sọ pé ò nílò lẹ̀ ìpẹ́ o, Àkànbí ọmọ olódò dẹ wàá fi wọ́n ṣàṣà wàá fi wọ́n nímú. Aṣíwájú o, ṣebí wà lọ́mọ Èkó àkẹ́tẹ̀ ilé ọgbọ́n, àròmísálẹ̀ ẹgbẹ̀lẹ́gbẹ̀ ọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀ bí ìjà. Èkó ìlú òkun alàgbàlúgbó mi ni. Tẹ́bá léèyàn tó ń bẹ nílùú Èkó, ẹ bá ń bi wọ́n lè wípé ta ló ní Àtàbàtúbú bàbá omi kómi, ta ló ní Àtàbàtúbú bàbá odòkodò. Níbẹ̀lẹ́dùmarè náà ni. Ẹlẹ́dùmarè ọba tó dá òkun ló dá ọ̀sà, ló dá síwájú sílé ayé, ló ní ògbélé ayé ṣe rere. Èkó àkété tí àǹgẹ̀rẹ̀ ti ń sáré jènìyàn lẹ́sẹ̀ méjì ńlọ ni. ẹ bá kí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kú oríire ààrẹ wa titun. Ṣé báyìí lọ́mọ òòṣà ní ẹ̀sìn ẹ má sí kútèrè ń gborí òòṣà ń gbobi. Ẹ̀yin lọ́mọ àfijú wọjà mẹ́rin gbẹ́ndẹ́kẹ́, ẹ̀yin lọ́mọ ọ̀bùn wọjà pàṣẹ ọ̀ṣọ́. Ẹ̀yọ̀ o ayé ilé ẹ̀yọ̀ o, ẹ̀yọ̀ o ayé ilé ẹ̀yọ̀ o, ẹ̀yọ̀ bàbá ti yín o. Àkànbí tí fi góòlù ṣeré, ẹ̀yọ̀ onísanwó oníbodè òdìlé. Ọmọ olódò dẹ bójú ò bá ti tẹ̀yìn gbẹ̀tì, ojú ò lè tẹ̀kọ́ láéláé. Bójú ò bá wá ti tẹ̀kọ́, ó dá mi lójú pátápátá porogodo bójú òní ti gbogbo ọmọ Nàìjíríà pátápátá. Ó dá mi lójú bójú ò bá ti tu gbogbo ọmọ Nàìjíríà, gbogbo ọmọ káàró òjíire, ire owó, ire ọlá, ire ayọ̀, àtàkù tí ṣe baálẹ̀ ọrọ̀ a máa wá wọ wálé o. Lásìkò Bọ́lá Ahmed Tinubu, àríná àrílò àríjẹ àrímu, àrò òun rere gbèsè nílẹ̀ Yorùbá o àti ní gbogbo Nàìjíríà.